ìmọ́tótó ń ṣẹ́gun àrùn. Èso oríṣà o, ṣùgbọ́n òtítọ́ pọ́nbélé kò jẹ́ pé ketí ọní kẹ́ láyé ní yóò ṣe àyẹ̀wò rẹ̀ ká dẹ̀ rí mọ̀ pé lóòótọ́ ni ọ̀rọ̀. Ìmọ́tótó ó yóò ṣẹ́gun kété àrẹ̀sàn, bóyá nípa tẹ̀mí ni o, bóyá nípa tọra. Àkórí mi lónìí ò ní ìmọ́tótó ti ẹ̀mí. Ìmọ́tótó kẹ́yìn o, ìmọ́tótó ti ẹ̀mí. Àyíká ibi kọ̀nìyàn bá ti yà ó ní í ṣe pẹ̀lú ìgbé ayé àlàáfíà, ìgbé ayé kẹ́ ẹ labà wọ́n rọ ní bá kà gbé. Ní ti ẹ̀mí náà bá gẹ́lẹ́ náà ní ti rí. Kọ́ bá gbé láyìíká ubi, kọ́ yà sí òsọ̀ ìyẹn ọ̀nìyàn burúkú, ẹ̀sùn gbà ká ayé rẹ kẹ́ alábà wọ́n, ẹ̀sùn gbà ká àrùn àtàrẹ̀sàn àtàjàkálẹ̀ àrùn kẹ́ ayé ọlé sínú ayé rẹ. Kọ́ bá wo orin Dáfídì orí kínní ẹsẹ̀ kínní àti kejì lébẹ̀, ìbùkún ni fún ọkùnrin náà kẹ́rìn ní ìmọ̀ ìyẹn ọ̀nìyàn búburú, kẹ́ jòkó sí ibùjókòó yẹn ẹlẹ́ṣẹ̀ yẹn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ ni pé kẹ́ a ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́sìn àti lóru lójoojúmọ́ ayé rẹ̀. Kó bá fẹ́ ṣẹ́gun àrùn tẹ̀mí, wọ́n gbọ́dọ̀ kọ́ ló ṣe kọ̀nìyàn ti pa ìmọ́tótó tẹ̀mí kọ̀ pa á mọ́. Torí pé kó bá gbé nínú ẹgbẹ́ burúkú, kó jòkó níbi ìjókòó yẹn ẹlẹ́ṣẹ̀, a kò yí ọ o, a kò ràn ọ́. Kọ̀ọ̀kan wẹ̀ mọ́ bí kò á yá sí fúnra ran náà mọ̀ nà ọ́. Kéde òdánwò oríṣiríṣi kẹ́yẹ kẹ́ á sọ̀dọ̀ ọmọ Ọlọ́run. Torí pé àyíká ibi kò gbè ní, kó bá ti jẹ́ àyíká ibi kan dọ̀tí, dandan ni kàn kó ẹrẹ̀ ẹ̀ṣẹ̀ kàn kò yí ọ. Ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀. Kọ̀nìyàn bá ṣọ̀bùn láyìíká rẹ̀ lulẹ̀, ọ̀bùn òní àti dọ̀tí kókó sẹ́gbẹ́ ọ̀rá rẹ̀ ni, òun ni àrẹ̀sàn ká gùn gẹ́gẹ́ bí àkàbà títí ká mú yí ayé ọ ní bá. Bẹ́ẹ̀ náà ni Sátánì ó máa ń gun àkàbà ẹ̀ṣẹ̀ àti kété ohun burúkú kẹ́ láyìíká ọ̀nìyàn láti ọlé sínú ayé ọ̀nìnì. Kó bá fẹ́ jẹ́ ọlé ìgbàgbọ́ tòótọ́, kó fẹ́ jẹ́ mímọ́, wàá bá èèyàn ọ̀nì mímọ́, wàá bá wọn rìn, wàá kà ọ̀rọ̀ ran nínú ìwé mímọ́, wàá kàwé ran, wàá mú ọ̀rọ̀ Ọlọ́run kan mú ṣe àkóso ayé ran lógbó ẹni, wàá mú a lò, wàá ṣàwé èèyàn olùwàásù wà mímọ́, wàá gbọ́n láyé yìí ká yà gan. Nínú Bíbélì ọ̀dẹ̀ wá lórí tẹlifíṣàn, wá lórí rédíò, nínú ìtàkùn ẹ̀rọ ayélujára gan. Kọ̀ọ̀kan tẹ́ sílẹ̀ wí wọ́n fẹ́ gbọ́ ìwàásù wà mímọ́ lọ́nà ẹgbẹ̀rún, á gbé kété rẹ̀ síta. Kó bá ti mọ orí ìrákọ̀ bá ti bá rìn, òun láà ṣe òtọ́ka irú ìgbé ayé kò á ya gbé. Kó bá jẹ́ elépè ní kòríkòsùn rẹ, ìgbàmúnìkan kó bá bẹ̀ sí ṣèpè, á dàbí ohun tuntun torí pé ojoojúmọ́ ayé èpè ègún ló ti gbọ́. Torí pé àrẹ̀sàn ẹran ni. Ìwà mímọ́ ọyọ̀ mọ́ ta mọ́ ni o, ṣùgbọ́n àrẹ̀sàn ní tẹ̀rẹ̀ ó rọrùn láti ran ni. Torí náà kó bá jẹ́ mímọ́, kó bá ṣe òfin Ọlọ́run, kó bá gbé ìgbé ayé ìwà mímọ́, bẹ́ẹ̀lì wíwá o, ikọ̀ jáde kó láàrin ran, ikọ̀ ya ààrẹ sọ̀tọ̀ bá lè Olúwa Ọlọ́run Olódùmarè bá lè ti wí. Ìmọ́tótó tẹ̀mí ó bẹ̀rẹ̀ lórí pé kó mọra rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, kó ronú padà ẹ̀ṣẹ̀ ẹni, kó dẹ̀ mọ̀ọ́mọ̀ yá kọ̀ sílẹ̀. Ibi mi yún tẹ́lẹ̀ mèdè yún bẹ̀ mọ́, òun mẹ́ mu tẹ́lẹ̀ kì mẹ́ jẹ tẹ́lẹ̀ mẹ́ẹ̀dẹ̀ jẹ mọ́. Kọ́ ìpele mọ́tótó lè yí ni wàá já kó gbéra ní kété ògbà ní kété ọ̀nà, wàá já kó mọ́ tẹun àyèyẹ kó jẹ́ pé ọyọ̀ fa ire tẹ̀mí, ọyọ̀ fà á sínú ayé rẹ. Wàá ka ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè, wàá gbàdúrà, wàá wẹ ayé rẹ mọ́ nípa ṣíṣe àṣàrò ọ̀rọ̀ ni. Bí kò bá dé kù sínú ayé rẹ, wàá mú ọ̀rọ̀ Ọlọ́run, wàá máa ṣe ìwẹ̀nùmọ́.
ìmọ́tótó tẹ̀mí ó ṣe pàtàkì. Wàá yẹra, wàá sá kétékété kó yóò mú àbàwọ́n, kó yóò mí ṣíṣí tẹ̀mí kẹ́ mú bàlẹ́ orí jíjẹ tẹ̀rẹ. Wàá sáko. Ibi kan jẹ́ pé lọ́ọ̀tọ́ wọn wàásù lébẹ̀, ṣùgbọ́n oríṣiríṣi eṣinṣin ní ikùn jíjẹ kàn ń pín kàn án lébẹ̀ kó jẹ́ pé yóò fa kọ́lẹ́rà, ṣu tọ̀ kété wọn ní pátákó olóòló. Wàá sákorú àwùjọ bẹ́ẹ̀. Lọ́ọ̀tọ́ yóò pé lè jọ́sìn, ṣùgbọ́n òun kàn ń bá ní sọ lébẹ̀, ọ̀rọ̀ kan wàásù lébẹ̀, èṣùn àyẹ̀yẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ìmọ́tótó tẹ̀mí kò jẹ́ ológun ní kò ẹ́ wá gan, torí ẹ̀ sọ ni kẹ́ ẹ wá láti gbé ìgbé ayé ìwà mímọ́. Ọlọ́run á mú kó ọ́ o. Ọlọ́run á da orí ọ̀fẹ́ ni, á dá sínú ayé rẹ. Kété àyíká rẹ á jẹ́ mímọ́, kété àyíká rẹ á ṣàyẹ̀yẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ìmọ́tótó tẹ̀mí òun ló mú borí ẹ̀ṣẹ̀, wàá mú borí èṣù, wàá mú borí ayé. Òjó lè tẹ orúkọ mi, ọmọ àbálábí tán. Yẹra rẹ kó lọ́dọ̀ èèyàn ọlọ́bàjẹ́ ọ̀nìyàn, kó múra rẹ sọ́dọ̀ Ọlọ́run. Mo jòkó mọ́ o ní ibùjókòó èèyàn ẹlẹ́ṣẹ̀. Ire o.